Jesu ti ko oruko mi ninu iwe iye baba mama je kese pare oruko mi ninu iwe oruko mi ti Jesu ti ko oruko wa ninu iwe iye baba mama je kese pare no lawyer there to hire, no lawyer there on the judgment day, no lawyer there on the judgment day, there is no lawyer there, there is no lawyer there to hire. My pastor, come and plead for me. My GO, come and plead for me. There is nothing like that. There is nothing like that on that day. My father, come and plead for me. My mother, come and plead for me. There is nothing like that. There is nothing like that on that day. No lawyer there on the judgment day. No lawyer there on the judgment day. There is there is no lawyer there to hire. Ma je ko pa ma mi lawa. Ma je ko pa lawa mi. Ma je ko pa lawa mi o. Shebobo lowo Judasi Shebola pokun soni Shebobo lowo Gehasi Shelode ni ete Majeku bomo mi lowo Majeku bolowo Jeko bolo wawa o ile wa ti ma jeko bolo wawa o ile wa oru praise the Lord. Praise the Lord. Let's rise up to pray.
ọlọrun kò sí yí padà ọlọrun ni mo gbọ pẹ wa nítorí pé kò sú wa láti máa wá sí ọdọ rẹ ní gbogbo ìgbà nítorí pé kò sú ọ láti máa fi ààyè gbà wá láti máa súwájú rẹ ọlọrun ni mo gbọ pẹ wa a ti dé ní àṣálẹ lórúkọ jésù ni wá bá wa pàdé nínú ẹkọ ọrọ rẹ jésù olúwa wá bá wa pàdé ọrọ rẹ wípé ẹni tí àwọn sí ẹkọ rẹ torí pé ó ń kọ wọn kàyekàye kì í ṣe bí àwọn akọwé ní ìrọlẹ ìfúnra rẹ èmi mo wá kọ wa gbàdúrà ní àṣálẹ yìí pé ẹ fún wa ní etí ìgbọ́ àti ẹyà àgbàṣe ọlọ́run mo wá fi fún wa orí ọ̀fẹ́ láti jẹ́ olùṣe ọ̀rọ̀ rẹ lórúkọ jésù ìrọ̀lẹ́ owó ọnú ayé wa àwọn èèyàn wa tó ń bọ̀ lọ́nà olúwa mú ọdẹ kankan á máa yàn ọ́ jésù olúwa wa. Praise the Lord. We are all welcome to tonight's Bible study in Jesus' name. For the past 9 weeks now, we have been talking about eschatology. And we told us last week that the topic of last week will be the last on that series. That is hell, the destiny of the sinner. Now, we have been talking of hell, heaven, but how do you get there? If you don't want to go to hell, what are the things that you need to do? What are the preparations you need to make? Ọrun àpáàdì tó o bá fẹ́ lọ síbẹ̀ kí ni àwọn ohun tí o lè ṣe tàbí ọ̀nà owó ló gbá ló lè gbà pín sí ara rẹ sílẹ̀ láti má lè débẹ̀. We've been talking of where you have to be holy, you have to be pure, you have to be righteous, fine. But there are certain things that you need to know concerning righteousness, holiness and purity of life. The ingredients of holiness, righteousness and purity of life. Lóòótọ́ la sọ fún wa yí pé ìgbé ayé ìwà mímọ́ ìgbé ayé òdodo ni yóò mú wa débẹ̀ ṣùgbọ́n àwọn èròjà kan wà tó ní í ṣe pẹ̀lú ìgbé ayé ìgbé ayé òdodo àti ìwà mímọ́. So those are the things we want to start looking at now. Àwọn ohun yìí gan ni a fẹ́ bẹ̀rẹ̀ sí ṣàgbéyẹ̀wò rẹ̀ báyìí. And then one of them is the Holy Bible. Ìkan lára rẹ̀ náà ni ìwé mímọ́. Maybe it will surprise you. Holy Bible. What is in Bible? I've been carrying Bible for a long time. Ama je ko ya wa lenu ale ma wo pe a Bible mi mo ke. Ah kilo wa nbe mo tin gbe latodun yi wa. What do I need to know about Bible? Kini mo nilo lati mo nipa Bible? But we need to know something about a Bible. A nilo lati mo awon kan nipa Bible. And what do you need to know about Bible? Kini o nilo lati mo nipa Bible? Is still we are still in the doctrines of the Bible. Aṣiwa ninu ẹkọ to nso nipa agbekale Bibeli. So the Bible itself is a doctrine. Bibeli fun rara re yi o je ẹkọ. And when you know everything about the Bible, then what will Bible, how will Bible help you to be holy, to be righteous in order to make heaven? Nígbà tí o bá mọ ohun gbogbo nínú Bíbélì tàbí o mọ ẹ̀kọ́ nínú Bíbélì, ọ̀nà wo gan ló lè gbà láti ràn ọ́ lọ láti gbé ìgbé ayé ìwà mímọ́ àti òdodo. And just like I said, when we started, I said we have two parts in this doctrine. The first part deals with the activities of the church age. Mo sọ fún wa nígbà tí a bẹ̀rẹ̀ ẹ̀kọ́ yìí pé ẹ̀kọ́ yìí pín sí ipa méjì. Àkọ́kọ́ eléyìí tó ń sọ nípa ti ìjọ. Then the second part, the other one is the one we have just ended now. That's activities of the latter time. Ìpele kejì náà ni àwọn ìṣẹ̀lẹ̀ tí yóò ṣẹlẹ̀ ní òpin ayé. So we have concluded that part. Now the activities of this church age now. So those are our response to these activities will determine whether we will go to heaven or not. Ipele keji ni a fe lo se agbeyewo re
iha ti abako si ipele keji yi ni yo toka fun wa boya an pe sara sile fun orun tabi. And that, so I've said it earlier that we are looking at the Holy Bible. Mo so fun a pe a fe wo ohun ti an pe ni iwe mimo. So we, let's look at 2 Timothy chapter 3. E je ka wo iwo Timothy ukeji ori keta chapter 3 verse 16. Ori keta ese kerindini ogun. All scripture is given by inspiration of God and is profitable for doctrine, for reproof, for correction, for instruction in righteousness, that the man of God may be perfect, thoroughly furnished unto all good works. Gbogbo mi ni o ni mi si Olorun ti o si ni ere fun eko, fun ibaniwi, fun itoni, fun ikoni ti o wa ninu ododo, ki eni Olorun ki o le pe ti a ti mura sile patapata fun ise rere gbogbo. That is the scripture. That is the Bible. Now Deuteronomy chapter 4. We have just read in that place that is given by inspiration of God. It is the inspired men of God that wrote the Bible. Ati je ko di mimo fun wa nibi ta koko ka wi pe o je imisi Olorun ati wi pe gbogbo awon ran so Olorun ti won ko akosile yi won ko lati itoni ati idari emi mimo. So we look at Deuteronomy chapter 4 verse 2. Iwe Deuteronomy ori kerin ese keji. Ye shall not add unto the word which I command you, neither shall ye diminish aught from it, that ye may keep the commandment of the Lord your God, which I command you. So the word of God has been given unto us. And that place is telling us that you should not add to it. Revelation 22 is telling us that, in fact, it's like laying a curse on whosoever we add to the word or subtract from the word. That's Revelation 22, verse 18. That's Revelation 22. Verse 18. For I testify unto every man that heareth the words of the prophecy of this book, if any man shall add unto these things, God shall add unto him the plagues that are written in this book. And if any man shall take away from the words of the book of this prophecy, God shall take away his part out of the book of life and out of the holy city and from the things which are written in this book. Emi je ri fun olukuruko en ti o gbo oro isotele iwe yi pe bi enikeni ba fi kun won Olorun yo fi kun awon iyonu ti ako sinu iwe yi fun bi enikeni ba si mu kuro ninu oro iwe isotele yi Olorun yo si mu ipa ti re kuro ninu iwe iye ati kuro ninu ilu mimo ni ati kuro ninu awon ohun ti ako sinu iwe yi. I'm happy we have learned about the holy city. Inu mi dun pe ati ko nipa ilu mimo. And we know the enjoyment that the righteous ones they will enjoy in the holy city. It's now telling, it's warning us that if anybody should add or remove from the word that is written in this book, that his name will be removed from the book of life and the holy city. O wa n kilo fun wa pe ta ba ra reni keni ti o fi kun tabi to yo kuro irufe eyan be ni o yo ruko re kuro ninu ilu mimo ni. So you are looking at the sacredness of the Bible, of the word of God. A fe wo iyasi mimo bi o je mimo to bibeli. I mean, what we have read so far, we reveal to you, we tell you about the sacredness of the Bible. Ibisi akayi yo so fun wa bi iwe mimo bi o se je ohun iyasoto to. In Proverbs 30. Ninu iwe owe ori ogbon. Proverbs chapter 30 verse 5. Ese karun iwe owe ori ogbon ese karun. Every word of God is pure. He is a shield unto them that put their trust in him. Add thou not unto his words, lest he remove thee and thou be found a liar.
gbogbo oro olorun je otito ohun ni asa fun gbogbo awon ti o gbeke won le iwo ma se fi kun oro re ki o mo aba aba o wi a si mu oni eke. And if you look at your Bible, ti o ba wonu bibeli re, you will see the way it is written. Wa ri bi won se ko, look at the back of your Bible, wo eyin bibeli re, you will see the Holy Bible. E ori ti won ko sibe yi pe bibeli mimo. Have we ever noticed that? Why is that holy? Because it's the word of God. And God is holy. So his word must be holy. And that is why nobody should just handle the word of God anyhow. In fact, the way we should handle the word of God is just believe it on the face value. The Bible says this, that is where I stand. The Bible says, don't move, I'm standing. And until we obey the word of God that way, that manner, we will not make it on the last day. But my prayer is that we will make it on the last day in Jesus' name. Just like I said, a Bible, as we have read, Bible was written by inspired men of God. It contains the word of God. And since God is holy, his word must be holy. Hence, the Holy Bible. So the prime purpose of the Holy Bible is to give the mankind the revelation of God. That is it. We have never, nobody have ever seen God before. But when you read his word, you can picture him. You can know his mind. You can know what he wants. You can know what he doesn't want. And that is, so he's revealing God unto us through the word, through the Holy Bible. 2 Timothy chapter 3. 2 Timothy chapter 3, we read from verse 15. Lati ese kedogun ati pe lati igba omode ni iwo ti mo iwe mimo ti o le so di ologbon si igbala nipase igbagbo ninu Christ Jesus. 16. Gbogbo iwe mimo ni o ni imisi Olorun ti o si ni ere fun eko fun ibaniwi fun itoni fun ikoni ti o wa ninu ododo ki eni Olorun ki o le pe ti ati mura sile patapata. So that verse 15, he said, and that from a child thou hast known the holy scriptures, just like saying Holy Bible, which are able to make thee wise unto salvation through faith which is in Christ Jesus. So just like it reveals the mind of God unto us, so it is a link between limited man and unlimited God. O je isopo laarin eniyan lojo kukuru ati Olorun to wa titi lai lai. God is unlimited. Olorun wa o je Olorun to wa lai lai. In everything. Ninu ohun gbogbo. But we, ṣugbọn awa, we are limited. We are limited in knowledge. We are limited in wisdom. We are limited in understanding. Ani oye to kuru, ani ogbon to kuru, ani imo kukuru. But God is unlimited in all these things. Olorun wa o je en to mo gbogbo. So you can now see between us and God, it is this word that is a link between the two of us. Laarin awa ati Olorun oro yi ni o so wa po. And the Holy Bible contains 66 books. Iwe mimo o kun fun iwe 66 books. Meri odini adorin. That is when you start counting Genesis, Exodus, Leviticus, Numbers, Deuteronomy, you continue like that, you will count 66 books. Wi
wipe ta ba ni ka ma ka lati nu lati Genesis lo si iwe ifihan gbogbo re ori ori isori to wa nbe o je 84 and is divided into two. We have Old Testament and New Testament. Old Testament contains 39 books. Why the New Testament contains 27 books? And these books, they were written by 40 authors. Iwe mimo yi awon oluko ogochi loko 40 authors awon oluko ogochi awon eyan ogochi ototo loko and it spans between 1600 years, that is the writing of the Holy Bible took them about 1600 years. Laarin iyodun 1600 years ni afiko. And so if you are reading your Bible and your Bible will be referred, the word of God will be referred to in various ways and is still saying the same thing, still referring to the word of God. Ni oniru oro oniruru ona ni a se se agbekale re tabi ta fi ko sugbon o tumo si nkokon na. If like if you hear the Holy Scripture, still referring to the book, to the Holy Bible. So if you are reading the book of Romans, let's look at Romans chapter 1. Verse 2. Which he had promised afore by his prophet in the Holy Scriptures. So when you see Holy Scriptures, it's still referring to the Bible. Or if you come across something like the oracles of God. Oracles of God. It's referring to the Holy Bible, the Word of God. Romans chapter 3. Romans chapter 3, verse 2. Much every way, chiefly because that unto them were committed the oracles of God. Hebrews chapter. If you look at Hebrews chapter 5. Hebrews chapter 5. Verse 12. For the time ye ought to be teachers, ye have need that one teach you again, which be the first principles of the oracles of God, and have become such as have need of milk and not of strong meat. Nitori nigba ti akoko to ti o ye ki e je oluko e tun wa nnu eni ti enikan yo ma ko ni ibere ipinle awon oro Olorun e si diru awon ti ko le se aini wara ti won ko si fe onje lile. So through the word of God, nipa se oro Olorun, you will become strong in the Lord. Wa wa di alagbara ni Oluwa. Not only that, as you read the word often and often, you too you will become a teacher. And not that they should be teaching you all the time. Word for the Holy Bible or the Word of God is the Book of the Lord. The Book of the Lord. And you see in Isaiah 34. Verse 16. We read that one when you get home. And that is why he said, when you have your jotter with you, your Bible with you,
You write down most of these references, and when you get back home, you start to search for them in the Word of God, in the Bible. Ìdílélé tí o gbọ́dọ̀ fi mú ohun kọ̀wé àti ìwé dání àwọn gbogbo àwọn ẹsẹ̀ bẹ́ẹ̀lì tí a ń sọ yìí kí o kọ́ wọ́n sílẹ̀ nígbà tó bá délé kí o lọ ṣe àwájilẹ̀ nínú rẹ̀. So the Bible is equally referred to as the Word of God. A pè é ní ọ̀rọ̀ Ọlọ́run. Well, of course it is. Bẹ́ẹ̀ náà ló rí. In Mark chapter 7 verse 13. Nínú ìwé Mark oríkeje. 13. Ẹsẹ̀ kẹtàlá. Mark 7:13. Ìwé Máàkù oríkeje ẹsẹ̀ kẹtàlá. Is referred to as the Word of Christ. A lò ó, a pè é ní ọ̀rọ̀ Kristi. The Word of Christ. Ọ̀rọ̀ Kristi. In Colossians chapter 3 verse 16. Nínú ìwé Kolosi oríkẹta ẹsẹ̀ kẹrìndínlógún. Colossians 3:16. Kolosi oríkẹta ẹsẹ̀ kẹrìndínlógún. Is also referred to as the Word of Life. A pè é ní ọ̀rọ̀ ìyè. The Word of Life. Ọ̀rọ̀ ìyè. You look at that's Philippians chapter 2. Ìwé Philippi oríkejì. Philippians chapter 2 verse 16. Oríkejì ẹsẹ̀ kẹrìndínlógún. Philippians 2:16. Ẹ sì máa na ọwọ́ ọ̀rọ̀ ìyè jáde kí èmi kí o lè ṣògo ní ọjọ́ Kristi pé èmi kò sáré lásán bẹ́ẹ̀ ni èmi kò ṣe làálàá lásán. Holding forth the Word of Life. That I may rejoice in the day of Christ, that I have not run in vain, neither labored in vain. So when you hold the Word of God tightly, on that day, the day of the Lord, it will vindicate you. Ti o ba mu oro Olorun to mu lokuku dun ni ojo na ti se ojo idajo yo da olare. So that is why I said we need to know the ingredient of righteousness, purity of life, holiness that will give you heaven. Ìdílélé tí mo sọ fún wa pé a ní láti mọ àwọn èròjà ìgbé ayé ìwà mímọ́, ìgbé ayé òdodo, eléyìí tó lè mú wa dé ọ̀run. And one of the mysteries of the Bible is that when you consider the authors, you will discover that they were divergent in their occupation, education, and even social status, but their focus was the same. As they were inspired by Holy Spirit. A ó rí wípé àwọn tí wọ́n kọ́ bó tilẹ̀ pé wọn kò ní ìmọ̀ kan náà tàbí kì í ṣe ọ̀jọ̀gbọ́n kan náà ní gbogbo wọn ṣùgbọ́n wọ́n ní ìfojúsùn kan náà. If you look at Paul. Tí a bá wo Paul. That's in the New Testament. Paul was a lawyer. Nínú Májẹ̀mú tuntun, Paul jẹ́ adájọ́. Peter. Who was Peter? A fisherman. Ta ni Pétérù? Apẹja. What about Matthew? Matthew ko. Tax collector. Agbowo ode. What about Luke? Luke ko. A physician. Oluwosan. So you can see them diverse educational background, occupation, but they all wrote these books and the same focus they were having. A rí wípé wọ́n jẹ́ ọ̀jọ̀gbọ́n ní ọ̀nà ní onírúurú ọ̀nà oníkálukú ló yan ipa tirẹ̀ ṣùgbọ́n wọ́n kọ Bíbélì gẹ́gẹ́ bí ìwòye àti ìtọ́ni àti ìfojúsùn. And that is because they are being led by the Holy Ghost to write the books. Àti ọwọ́ ẹ̀mí mọ́ darí wọn láti kọ ọ̀rọ̀ yìí. That is why at times our father and when the choir, when they will sing, when the message will come up here, when his own ministration will come up, he said that everything will just be one. Say, this is the leading of the Holy Spirit. Ìdílélé ní ìgbà míì nígbà tí bàbá ọba wa gun orí pẹpẹ tí àwọn akọrin bá ṣiṣẹ́ ìránṣẹ́ wọn nínú orin tí ọ̀rọ̀ Ọlọ́run náà tí ó tún tẹ̀lé àti tí bàbá wa ṣiṣẹ́ ìránṣẹ́ ó rí pé gbogbo rẹ̀ ló lọ ní ṣísẹ̀ntẹ̀lé tó ti bára wọn mu nítorí pé àtipasẹ̀ mímọ́ ni. The Holy Bible has peculiar characteristics which you cannot find in any other books. Bíbélì ó ní àwọn àmúyẹ tí ó yàtọ̀ pátápátá tí ó pé a kò lè rí irú rẹ̀ nínú àwọn ìwé míì. One of them is what I've just said now. There is a wonderful unity despite the fact that the authors lived different, they lived at different times and different ages. A rí pé ìṣọ̀kan wà láàrin àwọn olùkọ ìwé mímọ́ yìí bó tilẹ̀ jẹ́ pé wọn kì í ṣe ìgbà kan náà ni gbogbo wọn kọ. So wonderful unity among the writers. Ìṣọ̀kan ńlá wà láàrin àwọn olùkọ. Another characteristic we need to know is that
the scripture or the Bible, you can easily adapt it. You make it easy to meet the needs of all people, irrespective of nation and language. The only Bible in Nigeria is the only Bible in London, in America, any other nations. Iwe mimo, Bibeli mimo ni ti Nigeria nbi, ona lo wa ni oke okun, ona lo wa ni awon ilu kakiri. And if it's used the way we are supposed to use it in Nigeria, it will give the same result in London, in any other nations, if it's used the same way. Ti a ba lo ni ona ti o to dada de pe bi won se nlo ni ona ti o to na ni Nigeria na ni a lo ni ilu London tabi ni America ere kan na to fun won ni Nigeria na ni o ma fun won ni ohun. So apart from the wonderful unity, it also has easy adaptation. And it is superior. That's another characteristic. It is superior to other books in the area of transforming lives of individuals, even the whole nation. I don't know of any other book a sinner will read and start crying. It's like my leader over there, when he said, when one lady just ministered to him. And he said, first John chapter 3 verse 8. She read the passage to him. And he looked at himself, am I of the devil? A manager in UAC. Graduate with several qualifications. And you are saying your Bible is referring me as a devil. Because I'm a sinner. He sent the young lady away and said, that is your own Bible. I will go and buy another Bible. That's what led him to go and buy his own Bible. And when he opened the same passage of the Bible, he read the same thing there. And that is how he got arrested. I don't know any other book or books that can give such a transforming power. Emi o ti mo iwe miran tabi awon iwe miran ti o ni agbara lati fi mu iyipada won kan wa. So that's another character. It has a superior, it is superior to all other books. O tayo gbogbo awon iwe mi lo. Not only that, it is the only book that has been preserved for such a long time without being revised. O je iwe ti a fi pamọ titi di akoko yi ti je pe a o tun ma tun ko ni ona ti o to. Over 2,000 years now, and you can see it's been like that in all the ages. But the other books will not be like that. Fun bi egberun odun meji bayi ni ati ko lo si ti wa be lati bi ase lati gba ta ti ko awon iwe mi won ati tun ko. Apart from all these new something test, revised version, new this. Even if you look at them, they are just changing, they are interpreting the grammar there. Not that they are changing the content of the Bible. So the Bible, the Word of God remains for life. Ọ̀rọ̀ Ọlọ́run yìí ó wà tí sí ayé ráyé bó tilẹ̀ jẹ́ pé àwọn ẹ̀dà kan wà tó jẹ́ pé afọ́ òyìnbó rẹ̀ tútú ní ọ̀nà tó lè gbà yé. And another characteristic is that Bible prophecies always come to pass. If you look at Isaiah chapter 7, Isaiah chapter 7, verse 14. Therefore, the Lord himself shall give you a sign. Behold,
A virgin shall conceive and bear a son, and shall call his name Emmanuel. Nítorí náà, Olúwa ti kára yóò fún yín ní àmì kan kíyèsí wúndíá kan yóò lóyún, yóò sì bí ọmọkùnrin kan, yóò sì pe orúkọ rẹ̀ ní Emmanuel. That's the prophecy in Old Testament. Àsọtẹ́lẹ̀ léléyìí tí ó wáyé nínú Májẹ̀mú láéláé. If you look at Matthew chapter 1. Tí ẹ bá wá wo ìwé Másì orí kìíní. So eventually it came to pass where we want to read now. Ibi tí a kà yìí, ta tún fẹ́ lọ kà yìí, ó wá sí ìmúṣẹ. In Matthew chapter 1. Matthew orí kìíní. Verse 23. Ẹsẹ̀ ìkẹtàléní ogún. They say, behold, a virgin shall be with a child. Remember Isaiah said, a virgin shall be with Isaiah a son. And now Matthew is telling us, he said, behold, a virgin shall be with a child, and shall bring forth a son, and they shall call his name Emmanuel, which being interpreted is God with us. Gẹ́gẹ́ bí Àìsáyà ṣe ṣe sọ àsọtẹ́lẹ̀ rẹ̀, bẹ́ẹ̀ náà ni ó wá sí ìmúṣẹ nínú ìwé Mátí orí kìíní ẹsẹ̀ kẹta lé ní ogún yìí pé kíyèsí wúndíá kan yóò lóyún, yóò sì bí ọmọkùnrin kan, wọn ó máa porúkọ rẹ̀ ní Emmanuel, ìtumọ̀ èyí tí ṣe Ọlọ́run wà pẹ̀lú wa. So you can see every prophecy of the word of God must, will come to pass. Gbogbo àsọtẹ́lẹ̀ ẹnu Bíbélì ló ń wá sí ìmúṣẹ, ló sì gbọdọ̀ wá sí ìmúṣẹ. So if it's been prophesied in the word of God that all sinners will have their part in the lake that burneth with fire and brimstone, will it not come to pass? Tí ó bá jẹ́ pé come to pass. A ti sọ àsọtẹ́lẹ̀ rẹ̀ pé gbogbo àwọn ẹlẹ́ṣẹ̀ ni wọn yóò nípa àti ìpín nínú iná tí ó ń fi súfúrù jó, ǹjẹ́ kí yóò wá sí ìmúṣẹ bí? Yóò wá sí ìmúṣẹ dandan. Ezekiel 36:19. Ìwé Ezekiel orí kẹtàdínní ogójì ẹsẹ̀ kọkàndínní ogún. We read that one on our own, Ezekiel 36:19. Ìwé Ezekiel orí kẹrìndínní ogójì ẹsẹ̀ kọkàndínní ogún káàkà ní àyè ara wa. Second Chronicles chapter 7. Ìwé Chronicles kejì orí keje. Verses 19-20. Ẹsẹ̀ kọkàndínní ogún sí ẹsẹ̀ ogún. Second Chronicles 7:19-20. Chronicles kejì orí keje ẹsẹ̀ kọkàndínní ogún àti ogún. Another thing we need to know is that there's another characteristic that Bible is perfect. Àmúyẹ mìíràn tí a gbọ́dọ̀ mọ̀ náà ni pé Bíbélì jẹ́ ìwé tó pé. You cannot correct it. O kò lè ṣe àtúnṣe rẹ̀. You cannot find fault. O kò lè rí àṣìṣe nínú rẹ̀. Against the word of God. O kò lè rí àṣìṣe tí ó lòdì sí ọ̀rọ̀ Ọlọ́run. It's perfect. Ó jẹ́ pípé. Unlike other books. Tá a bá fi wo àwọn ìwé míì. When they will say there's a typographical error. Tí wọ́n sọ pé àṣìṣe wà lọ́dọ̀ àwọn tí ó tẹ́ o. But if you have your Bible. Ṣùgbọ́n tó bá wọnú Bíbélì rẹ. I've never seen where to correct the word of God. Kò sí ibi tí a ti lè sọ pé wọn àṣìṣe wà níbi ẹ lọ tún ṣe. If you look at Psalm 19. Ìwé orin Dáfídì orí kọkàndínní ogún. Psalm 19:7. Ẹsẹ̀ ìkeje. Psalm 19. Òfin Olúwa pé ó ń yí ọkàn padà, ẹ̀rí Olúwa dájú, ó ń sọ pé di ọlọgbọ́n. He said the law of the Lord is perfect. So the word of God, the law there is the word of God. He said it's perfect, converting the soul. Just as we have seen earlier, the testimony of the Lord is sure, making wise the simple. So in James chapter 1 verse 25, we read that one on our own. Inú ìwé Jacob orí kìíní ẹsẹ̀ karùndínní ogójì ẹ̀ka kan eléyìí ní àyè ara wa. I want to tell us that while other books have limited influence on man because they are product of limited man and mind, Bible has solution to every problem of mankind today. Mo fẹ́ sọ fún wa pé bí àwọn ìwé mìíràn bí wọn kò ṣe lè ní ipa tó gùn lọ títí nínú ayé ènìyàn torí pé ènìyàn tó kọ́ gan ọlọ́jọ́ kúkúrú ni Bíbélì ó ní ojútùú sí gbogbo ohunkóhun tí ènìyàn lè. And I want to tell us again, if you say you are a Christian. Mo fẹ́ sọ fún wa pé tó bá sọ pé Kìrìsìtẹ́nì ni ọ́. You don't have the Bible, talk less of knowing the Bible. Tí o ní Bíbélì, ká má ṣe sọ pé kò wá mọ Bíbélì. I don't know how you will be a successful Christian. Èmi ò mọ bí wàá ṣe jẹ́ Kìrìsìtẹ́nì aláṣeyọrí. So no Christian can successfully live without vast knowledge of the Bible. Kò sí Kìrìsìtẹ́nì náà tí ó lè gbé ìgbé ayé tó yege láì jẹ́ pé ó ní ìmọ̀ Bíbélì. Likewise, a Christian minister
he will not be qualified for the ministry without thorough knowledge of the word. Bakona ni iranse Olorun ti se Christiani ko le ni ipa pupo nu aye awon eyan lai je pe o ni ifese mule o si ni oro Olorun. Why? Because as a minister, what you want to preach is the word of God, not your own word. Nitori pe gege bi iranse Olorun ohun to fe so fun awon eni o je oro Olorun ki se oro ewo funra re. So when you don't know the word, when you don't have the word, what do you want to preach? Nigba ti ko ba mo oro Olorun ti ko si ni oro Olorun ki lo wa fe so. And as a Christian, Christiani, when you don't know the word of God, how will you know that you are going astray? You are going out of the context. You are going out of the way of making heaven. And that is why, as a candidate of heaven, you must read the word of God on a daily basis. To read ye gege bi ayan fe arinrinajo lo si ojo lo si orun o gboro je nton ka bibeli lojojumo. 2 Timothy chapter 2 iwe Timothy keji ori keji. 2 Timothy chapter 2 verse 15 Timothy keji ori keji ese kokodini ogun. Study to show thyself approved unto God, a workman that needed not to be ashamed, rightly dividing the word of truth. 2 Timothy chapter 2 verse 15 Iwe Timothy keji ori keji ese kedogun sapon lati fi ara re han niwaju Olorun ni en ti o yege ase ti ko ni lati tiju ti o npe oro otito bi o ti ye. So you must study the word. Ogboro ko eko ninu oro Olorun. And effectiveness of a Christian worker will be limited without a ready knowledge of the Bible. Ise iranse Christiani to je osise ko le lo titi lai si ifesemule ninu oro Olorun. In fact, the preeminence of the Bible has made it indispensable for all men. Bi bibeli se wa o ti so di omira fun gbogbo eniyan. Preeminence of the Bible has made it indispensable to all men. That is, because of the importance of the Bible, the word of God, then it's like man cannot live without it. Nitori pe bibeli je iwe to se pataki o wa fun eniyan o eyan gbodo wa laye lai je pe o ni ipa ti pin ninu re ko ma keko ninu re. The central theme of the Bible is what is Christ and his work of redemption. Any other thing will not be tenable. Akojopo abi gbogbogi abi to se pataki julo ona ni pe Jesus Christi ona ni gbogi oro Olorun. Christ and his work of redemption. Christi ati oro ise igbala re. It's like you are asking why is the Bible, why is it written? Abi ke yan ko ma bere pe kini ni ko da ko bibeli. Oh, what's the message is having for us? So the message is having for us is Christ and his work of redemption. John chapter 20 verse 31. But these are written that ye might believe that Jesus is the Christ, the Son of God, and that believing ye might have life through his name. Ṣùgbọ́n wọ̀nyí ni a kọ kẹ́yìn kó lè gbàgbọ́ pé Jésù ní ṣe Kristi náà ọmọ Ọlọ́run àti ní gbígbàgbọ́ kẹ́yìn kó lè ní ìyè ní orúkọ rẹ̀. Even though some people, they don't believe Jesus is the Son of God. Àwọn mìíràn gbàgbọ́ pé Jésù ni ọmọ Ọlọ́run. But as somebody that is saved, you need to know and you need to believe that Jesus Christ is the only Son of God Almighty. Fun eni to ti gbagbo o gbodo mo daju wi pe Jesu Kristi nikan o na ni omo Olorun. Luke 24. Iwe Luke orikarin le ni ogun. Luke 24 verses 25 to 27. Orikarin din ni ogbon si iketa din ni ogbon. 25 to 27. I want us to know something again. That Jesus Christ is Old Testament concealed. And the New Testament revealed. In the beginning was the Word.
The word was with God. The word is God. So, Jesus is he has been even right from the beginning of the world. But it's like it's operating in another form. It was not fully revealed. So it's concealed in the Old Testament. But in the New Testament, what happened? It was revealed to mankind. He came to the world physically. And he did the work. So that is why I said in the Old Testament Jesus Christ was concealed, and in the New Testament is revealed to mankind. So for someone to fully understand and interpret the Bible, he or she must receive Christ as his own personal Lord and Savior and have definite experience of conversion. Fun enikeni lati mo bibeli ki o si ni oye iwe mimo ko ni oye re dara dara irufe ni be gboro je en to ti di atun bi to ti mo olorun to ti je wo Jesu. If you are not converted, ti o ba ti de ni igbala, if you don't have a regenerated heart, ti o ba ti ni oko to ti gba iyipada, you will be reading Bible just like as you are reading a novel. Wa ma ka bibeli bi igba ti yan ka iwe itan lasan, because it will not have meaning to you. Tori pe ko ni ni itumo fun aye re. Why? Because carnal man cannot understand things of the spirit. Ni tori pe eniyan ara ko le ni oye o ti emi so. 1 Corinthians chapter 2. Iwe Corinthians kini ori keji. 1 Corinthians chapter 2. Corinthians kini ori keji. Verse 14. Ese kerinla. But the natural man receiveth not the things of the Spirit of God, for they are foolishness unto him, neither can he know them, because they are spiritually discerned. So to a layman, to a carnal man, somebody that is not converted, somebody that is not born again, so when you tell him, it's like when I was still in the world, when I was a student, and they tell me that, oh boy, you need to be born again. I was asking them, how can I be born again? I'm now a grown-up boy. Will I enter into my mother's womb and be born again? They say, ah, it's not like that. They were explaining, but I couldn't understand. Pe eniyan elerun ara oye a oye oro Olorun ko le ye nitori pe iya to wa laarin ara ati ti emi o dabi igba ti mo wa nile iwe giga ti won so fun mi pe omokunrin yi o gboro de atun bi won wo won pe kin de atun bi se kin pada lo sinu iya mi ko wa tun mi bi ni nitori pe oye ko ti ye mi. Therefore, the ministry of the Bible to an unbeliever is what? Is to be converted. Is to bring conviction of sins which will lead him to repent and have faith in Christ Jesus. That's the ministry of the Bible to an unbeliever. Iṣẹ́ ìránṣẹ́ tí Bíbélì ní sí aláìgbàgbọ́ náà ni pé kí ó gba ọ̀rọ̀ náà kí ó sì ní ìyípadà ọkàn. What about to believers? Fún onígbàgbọ́ ńkọ. That is you as a true child of God. What is the ministry of the Bible unto you? So the believers, the ministry of the Bible, it includes perfection. That is to make you perfect. Because without that, you cannot see the Lord. Remember, God told Abraham, walk before me and be thou perfect. In Psalm 119 verse 9. Wherewith shall a young man cleanse his way? By taking heed unto thereto according to thy word. In verse 11, thy word have I hid in my heart that I might not sin against thee. So as a believer,
The word of God must be in your heart 24/7. What's the ministry of Bible to believer again? It reveals the condition of their heart. The heart of believers, the condition of believers' heart is being revealed through the Bible. If you look at Hebrews chapter 4. Hebrews 4:12. So it is through the word of God that we will know the thoughts. So he searches our heart. It's just like the passage Daddy said we should use to pray this month of resurrection. Search me, O Lord. Search my heart. And know if there be anything that is sinful there. And if there is, remove and lead me the way everlasting. So, if you are a good reader of the Bible, it will make you search your heart. The condition of your heart will be revealed unto you. Jeremiah 17:9-10. The Lord searched the heart. I tried the reins. Even to give every man according to his ways and according to the fruit of his doings. As the partridge sitteth on eggs and hatcheth them not, so he that getteth riches and not by right shall leave them in the midst of his days, and at the end shall be a fool. So, another ministry of the Bible to believer is it lightens the believer's feet or ways. Psalm 119:105. You remember our Sunday school anthem. So that is what the word of God do on the path, on the way of believers. Psalm 119:105. And verse 130. The word of God also provides spiritual food for the soul. Deuteronomy 8. That's spiritual food for the soul. That is for believers. So Deuteronomy chapter 8, verse 3. And he humbled thee and suffered thee to hunger and fed thee with manna, which thou knewest not, neither did thy fathers know, that he might make thee know that man doth not live by bread only, but by every word that proceedeth out of the mouth of the Lord doth man live. Remember, Jesus Christ quoted this word in Matthew. In John 21:17. We read that on our own. John 21:17. Psalm 19:10.
Iwo ni Dafidi orin 19:10 ese kewa. Psalm 19:10. Orin 19:10 ese kewa. Not only that, the Bible, the word of God, it provides mercy to the body and soul. Oro Olorun ti se Bibeli a ma je ogun imularada fun ara. Proverbs chapter 4. Iwe ori orikerin. Provide mercy for the soul. Proverbs chapter 4 verse 20. Proverbs 4, 20 to 22. Omo mi feti si oro mi de ti re sile si oro mi ma je ki won ki o lo kuro ni oju re pa won mo ni arin aya re nitori iye ni won se fun awon ti o wa won ri ati imularada si gbogbo eran ara won. In Psalm 107 verse 20. Ninu iwe orin Dafidi eta 107 verse 20. You read that on your own. And Matthew chapter 8, verse 8. What is the ministry of the Bible to believers? Is the word of the is the sword of the spirit to believers. Sword of the spirit. I think something was hanging there the other time. So it's one of the weapons of our warfare. It's still there. Go and look at it there. That's the Bible, the word, is the sword of the spirit. Ephesians chapter 6 verse 17. Matthew 4. Verses 1 to 11. Matthew, orikerin ese kini si kokanla. Ephesians 6 verse 17. Iwe Ephesians orikefa ese ketadilogun. Not only it is the mirror that reflects. O je jigi to ma fi ohun han. Let's look at James chapter 1. E je ka wewe Jacob orikini. James chapter 1. Jacob orikini. Verse 23. Ese ketaleni ogun. For if any be a hearer of the word and not a doer, he is like unto a man beholding his natural face in a glass. So through the word of God, you will see the reflection of your spiritual life, the state of your mind, of your heart. Oro Olorun o duro gege bi awo jiji lati wo okan re ipo ti okan re wa. Not the word of God is like a hammer. Not even like, is a hammer. That convicts and fire to refine. Jeremiah 23:29. So that is why if you see people with stony heart, stubborn heart, and by the time you minister to them, they accept the word of God from you, they are reading the word of God, their heart become malleable. Their heart become like the heart of flesh now. And by the time you see them, they are transformed. It means the word of God has broken down. The word of God has acted like a hammer that breaks down that stony heart. Abari elomi ti o je eni ti okan re yigbi tabi ti okan re sele to dabi okuta oro Olorun yi se baba so nipa oro Olorun a si fo gbogbo aya lile yi okan okuta yi a fo tutu a si mu kuro a fun ni iwo pale patapata ti je pe okan re wa wa di okan eran. The word of God is a seed to multiply. O je irupin ti o ma so opolopo. 1 Peter chapter 1 verse 23. Iwe Peteru kini ori kini ese iketa din ni ogbon. When you read the word of God, when the word of God is being sowed into your hand, it multiplies over time when you continue to read the word. And it's a water to cleanse. That's Ephesians chapter 5, verse
Jesu ori karun ese kerindini ogbon. John chapter 15 verse 3. Iwe Johanu ori kedogun ese keta. Ephesians 5:26. Efesu ori karun ese kerindini ogbon. John 15:3. Iwe John 15:3. Ephesians chapter 5. Iwe Efesu ori karun verse 26. Ese kerindini ogbon. John chapter 15. Johan orikedogun. Verse 3. Ese keta. That is, the word of God is a water that cleanses. Wipe oro Olorun dabi omi tin we ni mo. Is a rain to refresh. O je ojo ti ma tun se. We've been praying for rain. Rain has come eventually. Ati gbadura fun ojo jo si ti wa. And if you look at the grass now, they are coming up refreshed. Se ba ri awon eweko bayi won yo bi otun. That is what the word of God does in the life of believers. O ti oro Olorun ma se lele ninu aye onigbagbo. Isaiah 55. Iwe Isaiah ori karun din ni ogota. Verses 10 to 11. Isaiah 55. Isaiah orikarun dini ogota. The word of God is gold to enrich. Gold. O je wura. To enrich us. Lati so wa di Olorun. Psalm 19. Iwo ori David orikokan dini ogun. Verses 7 to 10. Ese keje si kewa. The word of God is the power to create life and faith. O je agbara lati se atunse aye eniyan. So the Bible is the record of God's dealing with man. Bibeli je akosile ibasepo Olorun pelu eniyan. In the past. Ni igbatijo. Present. Ni akoko yi. And future. Ati ni ojo ola. It contains God's messages of eternal salvation to all who believe in Christ, end of eternal damnation to those who rebel against the gospel. O je oro Olorun ti o so nipa ayeraye fun awon ti o ba gbagbo ati idajo ti ko lopin fun awon lai gbagbo. Just like I've said it earlier. Gege mo ye so tele. John chapter 3. Iwe Johan ori keta. Verse 18. Ese kejidini ogun. And verse 36. John chapter 3. Johan Oriketa. Verse 18 and 36. Therefore, to profit maximally from the study of the Bible, we must fulfill certain conditions. That is when you are reading the word of God. When you are studying the word of God. There are certain conditions you must fulfill. So that you will not just read as if you are reading a novel. What are those conditions? Number one, when you are reading the word of God, when you are studying the word of God, you must remove all hindrances to spiritual receptivity, such as hardened heart. So when your heart is being hardened towards the word of God, it cannot profit you. You cannot understand the word. Matthew chapter 13. Matthew 13. Verses 3 to 6. Matthew 18. Verse 21. Matthew 18:3-6. Matthew 18:21. Another thing, you must remove double-mindedness. Pride should not be there in your life, in your heart. Double-mindedness, look at James chapter 1 verse 8. Removal of pride, Deuteronomy chapter 8. Verses 11 to 14.
ori kokonda si kerin la. Carnality should not be there. So when you are reading the word of God, you must be in the spirit. 1 Corinthians chapter 3. Verses 1 to 5. 1 Corinthians chapter 3. Verses 1 to 5. Then when you are reading the scripture, when you are studying the word of God, you must remove unbelief. Some people, they will be reading, they will be picking and choosing. I will do this, but this one the Bible is saying, I will not do them. Because I don't believe in them. So that unbelief should be removed when you are reading the word of God. Matthew chapter 13, verse 58. Matthew 13, verse 58. We must know that the Holy Bible is full of spiritual treasures for believers to profit from. And you know, treasures are not found on the surface of the ground. You have to search, or you have to dig deep down the earth. So as believers, therefore, the more we search for the Bible, for the Bible truth, the more we discover Jesus. John chapter 5, verse 39. It says, search the scriptures. Colossians chapter 2, verses 2 and 3. So to search for these treasures, certain spiritual preparations must be made so that these treasures will make us develop into the fullness of the stature of Christ. What are those preparations you need to make? You must earnestly develop love for the truth. If you are not the type that doesn't like the hearing the truth, you will not profit from the Bible. Because the Bible will tell you the truth. It's for you now to believe or to take or reject. So the preparation you need to make is to develop love for the truth. Psalm 119, verse 47, verse 54, verse 72, verse 103. Psalm 119, verse 40, 47, 54, 72, 103. Not only that, you must develop supreme love for God Almighty. When you love the Lord, you want to obey Him. Matthew 22, verse 37. Matthew 22, 37. Deuteronomy 30, verse 6. Not only, you must have strong desire to make Him known to others. Proverbs 11:24. Romans 9, verses 1 to 3.
You must have intense desire to know more of Him. And not only that, willingness to make personal sacrifice to study the Word of God. Matthew chapter 12, verse 42. Now willingness, another preparation, another treasure that you can get from studying the Word of God is willingness to practice the whole truth we have learned. That's preparation to get the treasures of the Word of God. That the whole truth you have learned, you have had in this church, you must be willing to practice them. Psalm 119, verse 60. Psalm 119, verse 60. Verse 106. James chapter 1. Jacob orikini. Verses 22 to 25. James chapter 1, verses 22 to 25. Jacob orikini ese Ezra chapter 7. Ezra orikeje. Verse 10. Ese ikewa. Before we pray, our mind must be conditioned in such a way that it cannot be easily diverted to make provision for the flesh. Romans chapter 13, verse 14. Romans 13:14. Matthew 26:41. Now let me ask this question. For you to make heaven, do you need the Bible? Do we need Bible? So you will now rise up and start telling the Lord that, Lord, this is your word. This is my Bible. Let's raise up our Bible. Let's rise up. Or we can see somebody that is not carrying his Bible. So let's now tell the Lord, this is your word. Give me the grace. Give me the enablement to read with sense of understanding, and the grace to put them into practice. Let's pray unto the Lord. Let's pray unto Him. Let's pray. You have been reading Bible before tonight. I think you. What effect has it upon your life? Upon your spiritual life. So let's pray tonight. If you don't notice any changes in your spiritual life through the word of God, then you need to pray tonight. Lord, help me. Help me write your word on the table of my heart. Give me the grace to read the word when it's convenient, when it's not convenient. And the grace to put them into practice. So pray, tell the Lord. Is light, the word is spirit. Write your word, O Lord, on the table of my heart. The word is light,
The word is spirit. Write your word, O Lord, on the table of my heart. Pray tonight. Let your word be written on the table of my heart. I don't want to harden my heart towards your word any longer. Let your word profit me. Let your word profit me. Give me the understanding of your word. I don't want to read the word of God like I read the novel. I want to read it with understanding. So pray tonight. Tell the Lord tonight. As we are reading the word, as we have the ready mind to accept the truth of the word, so your life will be patterned towards making heaven. So pray tonight. Tell him now. It is the word that gives you salvation. It's the word that will give you heaven eventually. So tell him now. In Jesus' name we pray. Loruko Jesu na ti gbadura. Oro re lo gba ni la. Oro re lo wo ni san. Oro re. Oro re. Oro re lo gba ni la. Gba ni la. Oro re lo gba ni la. As that word, has it given you salvation, genuine salvation? As the word heal you of your spiritual sickness. So pray tonight. Pray, tell him now. Let your word profit me. Let it give me genuine salvation. Let it heal me of my spiritual sickness. So pray. Tell him now. The ball is in your court. O ma kusu alowo bayi o. It is the word that cleanses us. Oro na ni we ni mo o. From all spiritual impurities. Kuro ninu gbogbo aimo ninu emi. So pray. This is the word. This is your word. Let it profit me. Let it transform my life. Let it regenerate my heart. Pray tonight. Pray in the name of Jesus. The word of God has a cleansing power that can cleanse us from all filthiness, from all righteousness, from everything, from all those things that are contrary to his will,
that is the will of God in our life. Lati we wa mo ko nugo to se lodi si oro Olorun ninu aye wa gbogbo. Let's pray. Eja gbadura ka ba so hun. Wuro ka siriku soko ba siriku soko bi shide. Rakuro ka siriku soko bi shide ba. Wuro ka siriku soko bi shide ba. Wuro ka siriku soko bi shide. Rakuro ka siriku soko bi shide. Rakuro ka siriku soko bi shide. Ere ke te ko posida ba. Wuro ka siriku soko bi shide. Rakuro ka siriku soko bi shide ba. Rakuro ka siriku soko. Let's pray very well. Let's pray. Eja gbadura titara titara. Let's pray aggressively. Eja gbadura titara titara. Kuro ka siriku soko bi shide ba. Kuro ka siriku soko bi shide ba. Haire ku soko bi shide ba. Uro ka siriku soko bi shide. Rakuro ka siriku soko bi shide. Rakuro ka tare ku soko bi shide. Aha. As we are praying. Ba se gbadura na. Something is happening in our life. O ko nsele ninu aye wa. We are being cleansed right now. Oh, by the power in his word. Oh yes, we are being cleansed right now by the cleansing power of that word. Yes, we are being cleansed right now. We are being cleansed right now. Because there is power in his word. Oh yes. Jesus said, sanctify them because by thy truth, because thy word is truth. Baby, Jesus, we pray. Olua son, demon, tori pray. Oti toni orore. Sanctify them through thy word, because thy word is truth. Jesus, we pray. Son, demon, ino orore. Tori pray. Oti toni orore. Oh yes. Beni. We are being sanctified right now. By answer, what do we are being cleansed right now. By the power in his word. We are being cleansed right now. I'm answer, what do we are being cleansed right now. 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 Aha. Beni. Wuro ka siriku soko bi shide. Rakuro ka siriku soko bi. Yere ke puro ka siriku soko bi. Let's pray through. Oh yes, this word will surely make a difference in our life. Oro yi yo mu ipa rere ba aye wa. Yes, it's a must. Ni dandan ni. Oro ka siriku soko bi shirika tiko bi sida. Aha. Beni o. Thank you, Jesus. Jesus she. Thank you, Jesus. Jesus. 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 Thank you, Jesus. Oh yes. Beni. Oh yes. Beni. Our life is being transformed right now by the power of His word. Answer ye wa dotu ni pa agbara ninu oro re. Oh yes, our life is being transformed right now. Answer ye wa de tun ni pa agbara ninu oro re o. Wuro ka siriku soko bi shide ba. Thank you, Jesus. Jesus. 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 Thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Jesus. Aha. Beni. Thank you, Jesus. Jesus. Thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Jesus. Jesus. Aha. Beni. Thank you, Jesus. Jesus.
Thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Jesus. Aha. Benny. Uraka Sara Basida. Uraka Seriko Soko Bishida. Rakuraka Taiko Soko Bishida. Uraka Taiko Soko Bishida. Yereka Purika Serika Toko. Rakurika Seriko Soko. Kurika Serika. Aha. Benny. Aha. Benny. Aha. Benny. Aha. Benny. Pressure right now. Baba yora dura by you. Pressure this evening. Baba yora nuro lady. Pressure. Baba yora dura. Our life must be totally transformed. Aye, wa gbugbo gba yi pada. We must begin to live in line with the word of God. Agbodo bere si ni gbigba yo ani ni ibamu pelu oro Olorun. Oh yes. Benny. Oro ka siri ko soko sida ba. Oh yes. Benny. He has granted the power to live above sin now. O tin fun alagbara lati gbigba e to bori ese bayi. Power to sin no more. Agbara ma de se mo. Has come upon us. O ti bale wa. Oh yes. Benny. Thank you, Jesus. Jesus. Thank you, Jesus. Jesus. We have received the power to sin no more. Ati gbagbara ma de se mo bayi. We have received the power to sin no more. Ati gbagbara ma de se mo bayi. The power to live above sin. Agbara lati gbigba e to bori ese. The power to live a holy life. Agbara lati gbigba e wa mimo. Has come upon us. O ti bale wa. Oh yes. Benny. We begin to live in line with the word of God. Abre si ni gbigba e to wa ninu ibamu pelu oro Olorun. Aha. Benny o. Thank you, Jesus. Jesus. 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 Thank you, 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 Jesus. Jesus. Aha. Benny o. Ora ka siri ko soko bisida. Ereke puri ka sari ko soko bisida. Ra ora ka thari ko soko bisida. Ora ka thari ko soko. Aha. Benny. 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 Thank you, Chief. Jesus. Oh yes. Benny. Oh yes. Benny. The Lord is doing great and mighty things in our life as well right now. Olu anshon la talagba ninu ayo abayi. In our personal life. Ninu aye wa gangan. Miracles have been wrought. Iyanu shole. In our personal life. Ninu aye wa gangan. Aha. Benny. Thank you, Jesus. Jesus. He has met with us. O ti ba pade o. In a great way. Lona to tayo. In a new dimension. Lona to yato. Aha. Benny. Thank you, Jesus. Jesus. Oh yes. Oh yes. Benny. Oh yes. Benny. There is deliverance in his word. Because his word said that ye shall know the truth and the truth shall make you free. We have been set free in his word right now. Aha. Benny. Thank you, Jesus. Jesus. Thank you, Jesus. Yes. Benny. Yes. Benny. Yes, yes. Benny. The power of God has come upon us. And our life shall not be the same again. Our life shall not be the same again. Our life shall not be the same again. Aha. Benny. Thank you, Jesus. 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 Aha. Benny. Urka sari kusubu. Rakurka siri kusubu. Rakurka sari kusubu kubish. Ereke teku kusida. Shari kusubu kubishida. Kurika siri kusoko bishi. Ereke puri kasi kusoko. Rakuri kateko busida. Ereke puri kasi kusoko bishi. Rakuri kateko bishi. Ereke puri kasi kusoko. Rakuri kateko bishi. Kurika, parika, parika siri ba. Aha. Benny. Thank you, Chief. Jesus. Thank you, Chief. Jesus. Thank you, Chief. Jesus. Thank you, Chief. Jesus. Thank you, Chief. Jesus.
Aha. Thank you, Jesus. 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 In Jesus' name we pray. Oro re iye ni. Oro re iye mani o. O wo no aye mi kutu so. Oro re iye ni. Oro re iye mani o je koro re yo aye nu mi kili. One more time, everybody. Oro re iye ni. Oro re iye mani o je koro re le ma gbe nu mi. Amen. Father, in the mighty name of Jesus, Lord God Almighty, we thank you. We appreciate you this day for the word that you sent to us. Lord, let your word dwell in our lives mightily in the mighty name of Jesus. We need this word, O Lord, to refurbish us, to set us free. Do so in our life in the mighty name of Jesus. From this day forward, O Lord, we need your word to put us aright in our way, in our life. Do so in the mighty name of Jesus. Baba, nilu oro inu aye wa, to ma to wa, to ma dari wa, oro Oluwa jo ma dari wa ni oruko Jesu. Oro titọ re, oro iye re, oro igbala re, oro imulokan le, Oluwa ran sinu aye wa ni oruko Jesu. Oro to ma to wa titi de ijọba run, Oluwa ran si wa ni oruko Jesu. Lata sale lo oro iye oro iyanu oro ebukun Oluwa ran sinu aye wa. Oluwa ma foro re to wa. Oluwa ma foro re to wa. Oluwa ko wa ni oro re. Oluwa ko wa ni oro re. Oni ti oro re ki n se omi. Se oro re ki n se olu. Se oro re ki n se ose. Oluwa oruko Jesu oro to nu gbogbo orisun okuta nu aye wa. To lu fo Oluwa ran sinu aye wa. Oro to mu ase fe re Oluwa ran sinu aye wa. Oro to ma gbe ninu oro re Oluwa ran sinu aye wa. Oro to mo se wa duro Oluwa ran sinu aye wa. Lati sin lo oro to mu ade ijoba re to mu ade le ologo simi Oluwa ran sinu aye wa ogo ni fun oruko Oluwa adupe fun baba wa to tun lo fun wa oro na nu aye orisun oro na ko ni gbe ninu aye wa oro to mu wa ma tesiwaju Oluwa ran si wa oro to mu ade ijoba run Oluwa yo dare fun wa ogo ni fun oruko Oluwa ogo ni fun oruko Oluwa bi ati ma lo oro re oruko Jesu ma jo dagbere fun wa ori ofe ta ti ma sasaro losun ati loru nigba to wa ti gba to Oluwa ran sinu aye wa loju orun loju ala ori ofe ta fi ma sasaro nu oro yi Oluwa ran sinu aye wa ogo ni fun oruko Oluwa ogo ni fun oruko Oluwa Jesu Kristi Oluwa wa. Praise the Lord.